ẹ jẹ́ ń pè é bí ológun ẹ̀rọ ẹ jẹ́ ń kì í bí ọlọ́gbọ́n ìwọ̀fà o bàmí ọ̀tẹ́ ní sọ́jọ́ bí lónìí o Múyìwá Adémọ́lá o Àkànmú o Àlàbá Adéyínká ní sọ́jọ́ bí lónìí o ìgbà ọdún kan ni ọdọọdún sápórúwé o ọdọọdún lèrúwà wà ọdọọdún làrórógbó ọdọọdún làráwùsá ọdọọdún làrọmọbì lórí àtẹ ìgbà ọdún kan ni ẹ̀yin lọmọ olówó òdùrú ọmọ ajífẹ́ pèsèré ọmọ àtòrí tí ń dún nàmúnàmù nígbàlẹ̀ ẹ̀yin lọmọ ajígbìrì o ọmọ asòkúdowó ọmọ asáyédọ̀rọ̀ òkúta tẹgbẹ́dọ̀jà àti òtà òkúta tẹgbẹ́dọ̀jà àti òkú péjú owó ṣèbóhùn làwọn bàbá yìí tàṣọ̀gùn tí wọ́n pè lérégún ńlẹ́ o ọmọ lisa bí àgbòǹgbò àkàlà ẹ̀gbá ọmọ yànmùyànmù lòlò kúkú kélé àwọn bàbá tó bí yín lọ́mọ ìwọ lọmọ ajógbẹ̀rú o mọ́jógbẹ̀ ẹ̀kọ́ torí pẹ́rú ní ìsinmi ẹ̀kọ́ kì í sìnìyàn ẹ̀yin lọmọ òru là á ṣe ká ẹni ṣerú ẹ̀ lọ́sàn-án kọ́ irun òkúkú ní ìfarade lọ ẹ̀yin lọmọ ẹni dúdú ò sí nílé pupa tó wà nílé òkúkú mọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí ẹ̀yin lọmọ asẹ́tìmù mi kíkankíkan ẹ jẹ́ ń bá yín délù yèyé tó bí yín lọ́mọ Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀ Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀ tí ń jẹ́ mọ́rílé wá o mo láwọ̀ ìlú làgbàjì kan lọ́mọ ń kẹ́ ẹni Àfọ̀njá bá tán ní Ìlọrin òkúkú kéré ṣàwó lọ́tún àmàyọ̀ ló sì ni ọmọ akéwùgbẹ́rù níyìn o ẹ̀yin lọ́mọ àṣàdúrà àgbọ̀rẹ̀ ẹ̀yin lọ́mọ ajífi kálàmù dáwọn lẹ́kùn à ń ṣe kándúkándú ẹ̀yin lọ́mọ òkú ògbọ̀rọ̀ bàbá wọn ní ọkọ̀jú rẹ̀ síná inú ògbọ̀rọ̀ wọn ní ọkọ̀jú rẹ̀ sómi omi ògbọ̀rọ̀ wọn ní kó fi pọtí tó burú o ọtí tó burú ògbọ̀rọ̀ wọn ní kó fi fọmọ tó le ọmọ tó le náà ògbọ̀rọ̀ wọn ní kọkọ̀jú rẹ̀ sógun ṣèbógun náà l'Àfọ̀njá lọ tí ó padà wá sílé ló ṣe lọ tẹ̀lé àwọn yeye tó bí yín lọ́mọ. Happy birthday to you o ìgbà ọdún kan ni.